ojoojúmọ́ tẹ́kùn bá jí ẹran tí ó fi panu lòun wá ká. èṣù orí mi gbé mọ́ wá dúró lọ́kàn àyà àwọn ọ̀dọ́ nígboro ibi ayé ń lọ òkúkú yéèyàn. ikú tó pa Ṣàkírà oró ńlá ní fábíàmọ́ ọmọ kékeré tí ń kú bí ìwé eléyìí jọni lójú gan-an. àṣírí àmọ́ òkùnṣèkà òkùnkùn tú tó bá pẹ́ bóyá ohun tó wújú ń padà bọ̀ wá hàn. ẹ̀kọ́ lèyí jẹ́ fún gbogbo ọ̀dọ́mọdébìnrin. ẹ rọra ṣe àkàfù gbígbẹ pẹ̀lú fọkànbalẹ̀ ó dáa ó tẹ́ni lọ́rùn jòkèlè tó pọ́n lórí pẹ̀ láì balẹ̀ ọkàn lọ. gbogbo ọ̀dọ́mọdébìnrin ẹja ronú sí tó ṣẹlẹ̀ yìí. ohun tó ṣẹlẹ̀ nílùú Ìwó yìí gbogbo àgbáyé ló yẹ kó kọ́ lọ́gbọ́n. gbogbo ọ̀dọ́mọdébìnrin ni bá a bá ṣèṣe pé kó kàn wá tí ó fi kẹni tó súnmọ́ wa ó yẹ ká fura. ọba mímọ́ kúkú ṣàánú wa gbogbo ọ̀dọ́ ló ń kánjú wówó nílẹ̀ yìí. ọmọ ọdún méje fẹ́ kọ́lé ọmọ ọdún méjì fẹ́ gun mọ́tò. bẹ́ẹ̀ wọn ò sì fẹ́ tẹpá mọ́ṣẹ́ wọn kàn fẹ́ lówó jẹgbẹ́ ńlá bàbá ńlá kù bàbá wọn lọ. ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fáwọ́ pọ̀ káàkiri ìgboro. ó yẹ káwọn obìnrin wọn yìí ó ti gbọ́n wọn ò kúkú ṣẹ̀ṣẹ̀ máa lò wọ́n kálẹ̀. kì í ṣe pátá yín nìkan ni wọ́n lè lò mọ́ gbogbo ara yín pátá ló dágun lọ́dọ̀ wọn. ẹ̀yin ni ẹ ṣọ́ra ọjọ́ iwájú yín ni ẹ lé ẹyẹ lákọ kiri. ẹ má torí owó pàdánù ọjọ́ ọ̀la. ẹ ronú yín mo fẹ́ kẹ́ ẹ fura. ikú tó pa Ṣàkírà yìí ohun tó yẹ kó jọ́gbọ́n ni fún gbogbo mùtúmùwà. èyí ti jẹ́ wọ́n pa Ṣàkírà tán wọ́n gbókùtù pé rẹ̀ sínú ilé àkọ́kù kan lókè òrè wọ́n níbi tí ó jìnnà sí sọ̀ọ̀yà rẹ̀ ni. bọ́mọ bá forí jálé agbọ́n tán ẹ̀dẹ̀ ní bọ̀. àṣírí gbogbo amòòkùnṣèkà òkúkú túbọ̀ pẹ́ bóyá gbogbo apanilẹ́kúnjayé wọn ò ní lálẹ́ wọn ò ní lálẹ́ lágbára Olúwa èpè kúkú kọ́ ohun tó dájú ni ọba òkè ló sọ bẹ́ẹ̀. akéwì ìdùnnú lèmi jẹ́ mò ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin ọ̀dọ́mọdébìnrin mo tún wá rọ gbogbo ọ̀dọ́kùnrin ẹjẹ́ àfijẹ́jẹ́ wówó ohun tó lágbára ni ohun tí èèyàn bá kánjú wá ìkánjú ni ó fi filẹ̀ nígbẹ̀yìn.